ẹni tí etí bá ń dùn kó gbé kaná báyìí kó wá ayán tó bá pa kó sọ sínú ẹ̀ kó gbá yìí díẹ̀ kó wá máa kán epo yẹn sí etí yẹn ò ní dùn mọ́. Epo yìí bí èèyàn bá ń bì jù ó máa bì jù ó máa mú ṣíbí mẹ́ta bó bá ń rẹ̀ èèyàn ẹ̀ máa wík epo yìí ó mú ṣíbí mẹ́ta epo yìí tí èèyàn bá ní ẹran kórìíra lára tí o fẹ́ tí mo gbá tiẹ̀ ó máa fi pa gbogbo ara sódà ló máa lò afọ̀ṣẹ sódà wẹ̀ adigun òun ní ìkóra mọ́. Kọ̀ǹkọ̀ tuntun àbí kọ̀ǹkọ̀ tó ń lò tẹ́lẹ̀. Tuntun ni o àwẹ̀ epo yìí tó bá fẹ́ kí ọkùnrin tó bá fẹ́ kó obìnrin máa fara lọ́rùn tàbí kó tòsí òun epo yìí á fi fọrí fọ́jọ́ méjì á máa sọ pé ẹnu ọ̀kẹ́rẹ́ lọ̀kẹ́rẹ́ fi pọ́ lọ́dẹ o ẹ̀yin obìnrin ẹ máa fẹ́ mi ní o ẹ máa fẹ́ mi o. Àwọn obìnrin bẹ́ẹ̀ ẹnu ọ̀kẹ́rẹ́ lọ̀kẹ́rẹ́ fi pọ́ lọ́dẹ ọmọ ọ̀kẹ́rẹ́ a máa ní chákú. ó ń parọ́ ní àbí. Òun ni òun pariwo ni àbẹ́lẹ́ á lè rí. Àwọn akọ̀kọ̀ bó ni. Ẹnu ní ká máa fi pè mí o. Kò ní fowó sí pé. Àwọn ọlọ́gbọ́n á pè é. Tó bá ti wọ orí yẹn obìnrin kẹ́lẹ́. Tóbìnrin bá fẹ́ lò fọ́kùnrin. Tóbìnrin bá fẹ́ lò fọ́kùnrin. Kẹ́yìn tó obìnrin ọkùnrin ló wà fún. Tóbìnrin ọ̀tọ̀. Ọ̀tọ̀ tóbìnrin fún wa. Tóbìnrin ọ̀tọ̀. Àwọn obìnrin nídìí obìnrin. Tí obìnrin oṣù rẹ máa wá. Ẹ lọ oṣù ẹ fi sínú pàwọ́dà ẹ fi máa pa ojú yín. Ọkùnrin máa pè mí o. Ẹ má sọ̀rọ̀. A ní tẹnu tí ọmọ lòbò ń wù. Tẹnu tí ọmọ lòbò ń wù. Ó tàn ẹ kí máa wù gbogbo yìí o. Parí. Oṣù àti pàwọ́dà. Ìta lòbò wù. Pàwọ́dà pupa. Ẹgbẹ́ ní pàwọ́dà tó bá wù ní oṣù rẹ̀ wá wù kó lo kọ́lọ́ọ̀dì yẹn sí ọ̀pọ̀ ẹ̀ ṣe kí lóṣù. Wọ́n kó fi parí báyìí. Wọ́n á bẹ́ sí gbòòrò. Lọ́wọ́ àti àwọn ọmọ ọmọ fẹ́ kó lówó fún mi. Àjọ wa láwìn. Tó jáde tó bọ́ sọ́wọ́ wa. Tó bọ́ sọ́wọ́ jìgólò. Bó ṣe rí nìyẹn aṣọ ti eléyìí. A fẹ́ bọ́ sí ti ẹyin ìfúnfẹ́ràn. Ọmọ ti ń bèrè nípa ẹyin. Ẹyin bí àbí. Ẹyin àbí. Ẹni tí wọn bá fẹ́ràn dáadáa níbi iṣẹ́ ó wọ ẹyin àgíríkì mẹ́rin á fọ́ sínú ike funfun á wá Miss Paris kékeré á wá ọṣẹ lọ́ọ̀s á fi wẹ gbogbo ara ẹ̀ ó lè lọ ṣe àgàn yìí á fi gbogbo ẹyin yẹn á fi pa gbogbo ara ẹ̀ tó bá pa agbára wá fún gbogbo ọṣẹ yẹn omi Miss Paris yẹn omi kan ti wà á kù sínú ẹ̀ omi yẹn ló máa fi ṣanra torí oorun ẹ̀. Abẹ́sí máa fẹ́ràn ẹyin yẹn náà wọ́n lọ wá ewé àfàmọ́ni kó ní mọ́ra wọ́n pè ní ewé kẹ̀kẹ́ mẹ́nà àfàníkónilára ló kọ́ mọ́ àfàmọ́ni kó ní mọ́ra fàníkọ́ra ó lọ fi sí ẹyin tó bá ti fi sí ẹyin yẹn àwa ní kó gbogbo yẹn máa fẹ́ràn ẹyin àgíríkì ní kó fi sí. Kó jẹ ẹyin ẹdìyẹ yẹn tó bá lọkọ ilé kó má ṣe ọkùnrin òní jẹ kó sinmi tó ló sọ fún yìí tó bá dẹ̀ ní ṣọ̀kan tá a bá fi kinní kan kún tó bá fẹ́ dọ́kọ ẹ̀ mọ́lẹ̀ tó bá fi fún tó bá gbé ẹyin yẹn tọkọ ẹ̀ bá jẹ́ ọkọ òní wo bí ilé ni wọ́n máa jókòó sí dè àbẹ̀rẹ̀ ọ̀rọ̀ jẹ́ ká gbé yẹn pàṣẹ. Ká ṣẹ́wélé. Tí ó ti yé sí ẹyin yẹn. Wọ́n á sè é àwa mẹ́rin wọ́n á sè é ìfẹ́ kan fẹ́ràn ẹ̀ kan máa fún ẹ ní nǹkan àwa ewé gbúre Oye gbúre pàgbọ́ gbúre a fi sè é ṣíbí epo mẹ́rin ló máa bù sí. Ṣé o máa ti kọ́kọ́ a sè é bọ́bẹ̀ a tún á sẹ́yìn yẹn àkọ́kọ́ ṣe mẹ́rin. a mẹ́rin yẹn tó ti yé sí
á ti ṣe mẹ́rin yẹn so tó bá fẹ́ fi ṣe gúre yẹn á sọ sínú pẹ̀lú èpo ló máa sọ sínú gúre yẹn tó máa sè tó ti yé sè tó bá fẹ́ bẹ̀ sí ń jẹ́ abo pẹ̀lú ọbẹ̀ ipá wà ń bẹ ata wà ń bẹ o èyí ṣàṣejẹ o mi ìran yín kòkòrò ṣáàsùn lẹ́dọ̀ ìyá ilé wú ọmọ o tó ti yé yín mi fún oníṣẹ́ babaláwo blessing ni wọ́n máa bù lówó bó bá ń ṣiṣẹ́ wọ́n máa ta lọ́rẹ tó ti yé sìn bí ó ṣe rí nìyẹn. ajẹ mẹ́rẹ̀ẹ̀rin tán lẹ́ẹ̀kan náà. ajẹ mẹ́rin ni ajẹ Ajẹ lá ọbẹ̀ ọbẹ̀ wàá ṣe ajẹ ọbẹ̀ yẹn ó lè fi jẹ ráìsì ó lè fi ṣe gbogbo ẹ̀. epo tó wá wà lára ẹyin tó ṣe mọ ọbẹ̀. a máa bo tó bá fẹ́ jẹ́ a bo ìṣíbí spoon. mẹ́rin péré epo ló máa fi sí ẹni mẹ́rin. so bó ṣe lé nìyẹn àtútù fún ilé ẹyin ẹ̀ tẹ́ ẹ̀jẹ̀ ká sinmi lórí ẹyin àti tuntun iná a fẹ́ wá fún àwọn sẹ̀lẹ̀ kérúbù àtàwọn.